It's SJ. Shijo Extra. Happy birthday to Fathia Balogun Williams. Major than all the beats. You gonna celebrate, you gonna jubilate. Today na your day, oh. Everybody come celebrate with you. Ọpẹ́ ló yẹ, ọpẹ́ lórúkọ ẹ. Ọlọ́dún kan sí lónìí o, gbogbo aráyé wá bá ẹ yọ̀. Yo, Fathia, celebration galore. Inside your parlour, ìjíjẹ mímu ká lọ. Ọlọ́jọ́ ìbí o, many years to come. God bless your new age. Èmi á ṣe púpọ̀ o. Ọlọ́jọ́ ìbí o, ìgbà ọdún kan ní láṣẹ Olúwa. A ò ní wá ẹtì o, a ò ní sunkún o, ò ní fojú sunkún ọmọ, ò ní fojú sunkún ọkọ. Ọlọ́jọ́ ìbí ìjó yìí kan ẹ o. Ọlọ́jọ́ ìbí o, ìjó yìí kan ẹ